Àwọn orí adé lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n mà ti ṣèpàdé pẹ̀lú gómìnà Olúwaṣèyí Makinde ti ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí àdó olóró tó búgbẹ̀mù lágbègbè Bódìjà ní ìlú Ìbàdàn lọ́jọ́ 16 oṣù kínní ọdún tá a wà yìí. Ẹ rántí pé lọ́jọ́ ìṣẹ́gun ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tó kọjá ní àdó olóró búgbẹ̀mù lágbègbè ìdẹ̀jọ́ Oyèlẹ́sẹ̀ Street tó wà nítòsí Adéyé Avenue ní Bódìjà ní Ìbàdàn, èyí tó fi ẹ̀mí èèyàn bíi 5 ṣòfò tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn farapa, tí àwọn dúkìá tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní yóò tó 50 bílíọ̀nù náírà 50 bílíọ̀nù náírà tó sì bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ní àná tí í ṣe ọjọ́ ìṣẹ́gun ìyẹn ọjọ́ Tuesday ọjọ́ 23 oṣù kínní tá a wà yìí ní àwọn ọba ìpínlẹ̀ Ọ̀yọ́ iná máa ṣàbẹ̀wò sí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọ́fíìsì ẹ̀ láti jíròrò lórí ìṣẹ̀lẹ̀ náà àti láti bá a kẹ́dùn. Adelé alága àwọn lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ igbákejì alága àwọn lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ ìyẹn Olúgbọ́n ti orílẹ̀ Ẹ̀gbọ́n ní ìlú Ògbómọ̀ṣọ́ ọba Francis Alao ló kó gba àwọn ọba yòókù sòdí láti lọ bá gómìnà kẹ́dùn. Nígbà tí wọ́n dénú ìpàdé náà, lẹ́yìn ìpàdé ọ̀hún, kábíyèsí ọba Francis Alao ní àwọn rí pé gómìnà Ṣèyí Mákindé gbìyànjú púpọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà àti pé àwọn ti sọ àwọn ibi tó kù díẹ̀ káàtó lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ àdó olóró náà, pàápàá ìrànlọ́wọ́ fún àwọn tí wọ́n wà nílé ìwòsàn àti àwọn tó fi ara kááṣá pé kíjọba kó tètè dìde ìrànlọ́wọ́ fún wọn. Èyí nìkan kọ́ o, wọn láwọn tó fẹ́ kí ìjọba ṣèwádìí àwọn awakùsà lọ́nà àìtọ́ tí wọ́n ní wọ́n fa ìṣẹ̀lẹ̀ náà, kí wọ́n wádìí wọn kí wọ́n sì fi ìdí wọn kí wọ́n tú àṣírí wọn síta. Yàtọ̀ sí ọba Francis Alao, àwọn ọba míì tó tún wà nínú ìpàdé náà ní kábíyèsí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn tí ọba Tajudeen Ajíbọ́lá tó ṣojú fún, Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́ ọba Afọlábí Gándì Ọláoyè Òrùmọ̀kẹ́ kẹta, Àsẹ́yìn ti ìlú Ìṣẹ́yìn ọba Ṣẹ̀fí Oyèbọ́lá, Ọ̀kẹ̀rẹ̀ ti Ṣakí ọba Khaled Oyèníyì Ọlábísí, Òǹpẹ̀tù ti ìlú Ìpẹ̀tù ní Ògbómọ̀ṣọ́ ọba Sunday Oyèdìran, Olú ti ìlú Gbóra ọba Jimoh Ọlájídé Títílóyè, Akíbíò of Ìlọ́ra ọba Stephen Oyèníyì àtàwọn orí adé míì bẹ́ẹ̀ iná wà nínú ìpàdé pẹ̀lú gómìnà Ṣèyí Mákindé. Gómìnà Ṣèyí Mákindé náà dúpẹ́ lọ́wọ́ àwọn kábíyèsí, olóhùn dúpẹ́ pé wọ́n dìde o, wọ́n kú dìde, wọ́n kú bí wọ́n ṣe dìde wá bòun kẹ́dùn ní ìlú Ìbàdàn, tó sì ní òun gbàdúrà pé àwọn ò ní fi irú ẹ̀ san.